sont malou connier ni on pas dans cause de tout moment hier on dit mais yebé ta ma fi agoloro toni se buran ta me yon kankan jade nou la ko fini ici o tu a o ko a fini tu a dran awa je pa da bi prend ici agoloran se ma pe a ama be be ya ka o le ye ko si agolomi ti e se ru se bien on a de kini yo ba ti ni an se ma wa lo fa wa ni ti se ko lo ba ni ku si wa ni na o ko to ni do so bu be ti bu na ti nous avons fait une petite attaque pour ce soir-là. Et puis nous avons fait une petite attaque pour ce soir-là. Et tu m'as dit, il y a des gens qui ont fait une petite attaque. Il y a un problème, il y a des gens qui ont fait une petite attaque. Il y a des gens qui ont fait une petite attaque. Il y a des gens qui ont fait نعم واصف أثر صلاح الوالدين على السجارة نعم أثر صلاح الوالدين على السجارة مني إفتان بلا بابا يون دخلت لرو مالك إفتا بابا يون دخلت لرو مالك شبا أقولين يمو دوني أبي مفيا أصول لبيري أما كيفو كن بيني ayi n sọ sakaran fẹ kan kalẹ mi pe ko se oju di ki baba ni alebu lara ko wa ro wi pe ori mi kan ni yoo mọ mo ti dide mo ti sọ yẹ mi ti sọ nisi bọlá káàkiri máa sọ nbi nígbà yẹ sọ nígbà yẹ n bẹ tó láàmà sọ أثر ذلك في الدنيا ولا ينبيه يا فاطمة وعلى النقيض يكون صلاح الآباء والأمهات قرنا حسنا ولي يكذب ذاك ذلك في بابا من كيو دالارا أما دارو ماري بابا دارو ماني لارانا بينا نوم دارو مانا وخير وفير على السجار يوتي جاي Ore tó kọ́kọ́ bá kọ̀ lára bàbá lára ọmọ náà lẹ́gẹ̀dẹ̀ náà yóò lára ọmọ náà. Fọ̀sígọ́rù yẹ̀kùrọ̀ ọ̀húnà Kùránà ìdá rọ́àwọ̀ àbá àhùn yẹ̀kùrọ̀ àlúùnà dáàlì. Wọ́n ní ọmọ kéékèèké ó sì máa ka Kùránà. Kí wọ́n bàbá wọn ti ń ka Kùránà? Nta bá ń sin lọ́mọ ẹni máa bá ní í sin. Nta bá ń sin. Àbíká òun mọ̀nà àbọ̀ àfikún ní ẹ̀yìn àtúbà bàbá mi àtúbà ti báyìí kúrò máa ní kẹ́yìn wọn bàbá mi. Tọ́jú káfọ́ báyìí báyìí ìjọba máa ń sẹ́yìn pé ó bù báyìí wájú wọ́n kà wá ní níbi ọgbọ̀n àṣẹjú. Lẹ́yìn ẹ̀ ó kù màmá mi bí wọ́n wá gbà sí wọn. Wọ́n máa tún wọn ní kúrò ní wọ́n máa kọ́ tí wọ́n á kà sán wọ́n mọ̀ra bíi wọ́n mọ̀ra ọkọ wọn. Bàtà kúrò ní ìbàdàn lọ́sà fúfò wọ́n kọ̀ fúfò dúdú mọ́ láàárọ̀. Ìwọ wá pé máa wò pé ìní náà yẹ kí máa kà báyìí. Mo sọ̀tàn fọwọ́ àwọn kí lọ́kọ̀lọ́kọ̀. So nàbà ìdí àwọn náà máa ń kọ́ mi. Ìní náà bá dẹ̀ ń tí ń padà wá ń gbé Kùránà. Kí ọmọ máa tí bàbá ń ka Kùránà. Ama rẹ̀ fún ẹ̀ma rẹ̀ bíi yóò máa wù wọ́n tó ọkà bàrà káwọn dẹ̀ dára ti wọ́n náà. Ibẹ̀ ẹni gbọ́dọ̀ ń ṣe sáǹpù fún wa wọ́n ń fi ẹran tuntun ní ọ̀gà ńbẹ̀ ń bọ́ ọ̀gà ẹni tó kà máa wo ohun tó bá náà ni tí wọ́n ń wo mílíkì ara bàbá wa yìí láàrin ẹran pẹ̀lú pẹ̀lú yóò bọ̀ sára ọ̀gà padà. Àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ni ọlọ́run fún ìwé fún wa ni pé ní nǹkan ọ̀tàbá ń rìn kàbá yìí á dàǹkan yẹ ẹgbẹ́ olùkọ́ wa jẹ́ kó a ní kéwú ẹbí wọn ọmọ ẹ̀ ń lọ orí wa kó kéwú síbẹ̀ ẹgbẹ́ àjọ wa ni wọn ní ẹ̀hún fún wa lójúmọ́ lójúmọ́ lánàá bá ń bí wọn. Àwọn títà jẹ́ kọ́ wọn ní sùkú wọn na orí ọmọ kó nǹkan bẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹni wọ́n ti wẹ̀ náà yẹn sọ fún.
wakada yusalluna wa yasumuna wati maakimu mbaungu wama mbaungu chumani babaungu mena maakimu ee wakumi nisuru kwenye oba karana similuni wati sitaweba wakupi mbuni mbawe soza mandi ulo kufi mbawe agarela ee wama keke kubene ama keke kubene tamo ya abia wisi mawato wama tijikari uju wallahi oma kunema wala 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 sila bale kama suwasi unama mufinika lo biji pia ya kwa kwa wali mbae kwa kwa suwasi mba kwa kwa suwasi ya Allah Allah atas wanitia wanko wa matiwa tanku wanki ewa tanku wanki ewa tanku wanki njyo juma ewa tanku njyo juma kukwa makake helisi wamu kiki nika lawa wama kwa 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 Pew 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 pew. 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 Pew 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 pew. Kayoju inka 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 wa kunle bi enveja kuku kuloro wa bayi tolo ego ti yo ko lonu gbo nto ku ni pe ona wo la gba mo bale aye ni dagu ala sele ibi ti be ni dagu akoko ko kesi ari oko ataya kugun ajibe ododo ma oromo ndaru awani ndaru jini ndaru tudi ni oba liki ola yola wawu amina pripia oma kato yu omo komo yari kapo mani liya weni olon lowo pe eba loku ni eba loki ni eko liye mire itembe mbe o suku ndalu kunko wolo imi opu usi ani suno olione ako olione so omosi ili ekeo kasi tuku mbembe ni keo manlo ni sukuwa ma yomo anlo pomo se yako lo yone koli bing yomo lo amu ko lekeo ni ato lekeo ni ati yone yomo wa oke emo ka unyo vezu kome nentras vene kome nentras yone yomo se mwale pindi onyo no no kato kumpa omane na pataye towa pataye mawen towa roji Kuhusu hapa kama ni yema, kinta hapa, wala na lao, bupo amira maisha, bei wulo nye, aima yema ni onko kwa lebi uto wulo, hapa kama kwa ni onta kuta maisha kwa, eje na roya ni ajo ni kila wao bei wulo, ano ni mapa chipe kwa kwa uto kwa uto, ema ni mama kama ni kwa, ezo mane, ema waki, eni tini kwa kwa mwe, ajuta na lao. Uli opeo Eja tuji oma wa Nika yi Bumbento loma Loro ni si Si aje amu oma oka Uo Ongparare ongparare kale ni u Ongparare kale Omari oje yolo lekeu Si eba kwe padiombi Ni lekeu Padiombi ni siku Ewa lo kaya wakia wa Chama jiongon Ube ya jiongon Bene atimano Atimano Wewe ya siri Okumelo Oku 15 15 nye Mewa mbe Mewa mbe ni mwana wa Uga kukuma Kwa tiga jie zizi Mali ukuma wango ni pe Anita mo mama, eh. Iba ni ni toko le, tobi maji oko, omaji mo oko ni umbeleki ya kota o. Injili yao, tolo mbuse kwa yeji yo zero rumbuwa o. Pe, umeike le ni o. Umeike, ise ufine nini, kome nito ma o. Awa ukunia wa njyo yelo o. Tobi ni oji wole. Kama sele. Beba nloni sii, nwa tu ya kumewa Ama pengu rudie, kwa kumwa sii Mtu ya kumewa Mungu
bá sọ lẹ́nu máa rí àwọn obìnrin tí wọ́n kọ̀ tí wọ́n kọ̀ ok wọ́n ṣe lọ lé sọ́bìnrin náà òbí ma ta ní mo jọ́ ma yẹn sẹ́ńgà tó wọ́n obìnrin dáadáa ẹ̀ tí wọ́n lẹ̀ fún wọn ò sẹ́nu lé má sẹ́yìn ọkùnrin lẹ̀ má wọ́n ṣe báyìí o. akọ o sọ́kọ̀ bí ma irú àwọn aláìlọ́lá yí àwọn ọ̀dà ẹ̀ sọ́nà bá yóò ṣe dáa. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم ونصلي ونسلم على أشرف المرسلين وعلى آله وصحابه أجمعين وبه نستعين أدعو فقولهم الحمد لله أدعو فقولهم الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين اترى ايكاتك فان النبي صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اترى بيفو وارا لي لتمو صحابه لاباكو اتي فون غوغو انتي نتلي النبي صلى الله عليه وسلم ديال كامو اولون اولون كانا منو لا حول ولا قوه الا بالله باكنا كي اوا بابا وا اوا الفا وا تي وانتي باني سورو بو لاغباتي wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kọ́lọ́njì ká ẹ sọ pé wúlànà ọlọ́run gbogbo ẹni tí ó fi àsìkò rẹ̀ lẹ̀ àti ìmọ̀ rẹ̀ tí fi ń táyé ṣe adé ọlọ́run ti wà lórí irú wọn àtẹ̀yìn àtàwa ọlọ́mọ́sá àjẹ́ kí a rí adé òun náà gbà kọ́lọ́njì ẹ sọ pé wúlànà ọlọ́run wọ́lá kún fẹ́ àkóhun láhàrú wàlá kọ́ta ilà bìlà tó ìgbọ́ ọlọ́run bá pé ẹ̀dá ó débi kan náà ni ó débẹ̀ wàláyé àti ìdádùgbò yín bí ọ̀sẹ̀ díẹ̀ tà ti ń tàwá fòkè bí i àbí ibi àmọ́ bá wọlé àti wá bí nísìnyí kì í sẹ́ kíní kì í sẹ́ kì í sẹ́ kì í sẹ́ kẹta ibi à ń bá wọlé làwa bá wọlé àbí lérò pé bẹ́ẹ̀ náà làá bá wọlé làá bá débẹ̀ ló di báyìí lọ́ba di kùrà án akọ́lọ̀ ọ̀nà ṣalẹ̀ akàwọn kan wọ́n ṣe wòlí mọ̀ àtótọ́ọ̀nù àtóyípo síbì kan wọ́n tún níbẹ̀ tó kọ́ ìsì a níbi èkó bú afẹ ká tẹpa síwájú kobi owu àbí ìyá kan wọn ni kobi owu ni àwa dó wájú wọn ẹ sàwọn bí kobi owu wa ẹgbẹ bá ń wá wa kí ẹ kàn bẹ ẹ kàn kọ bí owu ìbẹ̀lẹ̀ afá àti wa mọ wa nísìnyí ṣùgbọ́n lọ́n ti pé àsìkò tá a dèbí náà ni wàlá tó ìbánisọ̀rọ̀ ti rọ̀lẹ́ yìí agbọ́nrin tó gùn ni fúlàní ẹ ṣe sùúrù náà ẹ dúró náà ẹ wọ́n ti páàkì ọkọ̀ síbẹ̀ agbọ́nrin tó gùn ni àkọlé wà sí tìrọ̀lẹ́ yìí bí a bá bẹ̀rẹ̀ láago mẹ́rin gírígígbé asálámà á sì lábá bẹ̀rẹ̀ á sọ díẹ̀ nínú mẹ́wàá ni kátó wá pé o tẹ̀tí fẹ́ kan di ṣùgbọ́n ìwọ̀n tó bá ta bá sọ náà kọ́ ló ń fi bárakà sí i. ami n tí mo ṣàkíyèsí ń bẹ̀ o ni pé wáàsí ìta gbangba kò lè tán gbẹ tọ́píìkì yìí
Afika. Afika lo. Ma ba lo nile. Wa si ijo jima. Ni a tun lo bere re nbe. Ba se ma se bi ose marun marun ngba mi. O na la tun lo fi se pelu ogun Olorun toru pe oro to fe ni eni. O tun a je amu oro. Iya oro ni. Gbogbo e daru nisin. Gbogbo e foju po. Awon oro kan me te pe baba pada si be. Ariwo lasan nkan ni ti nbe nle yi. Ariwo ko o. Ninu opile ta pada si ta eroju ti oro. Ninu opile ni topic yi wa iyen ojuse baba somo. Abe ke pe. Ben. Aha. Ojuse baba somo yi. I have a Quran le. E ja wa nkan mi. Quran ko. Quran ko. Okay. Okay. O fun re bo se duro yen ta ni agba mi to gun ni yen. O gan na toju to li tun ni. Ta ba so pe ojuse baba somo o tun koju si omo na si baba. Sugbon ojuse baba somo yi baba n fi ose marun titi e. A so die nbe na ni kale mo tira ti won ma koro nbe yi idi meji bayi ni kusi kami ti nbe nbe ju pe tarbiyatu li auladi lo la to kedele iji isi mejeji eyin e wa wo wa se ale ka to be ka tira itan nga le pe an to fe ma ka fun ti gbolaba wa pe ko ni sese tumo ayi ata ma tu oro nla ni ipile nla ni ti agbodo pada si ka to le reti pe oro o da lai pada si be biba iyan kan tan re lasan oni afa oni atabuki ala nubula wa anta kotalita ha atabuki ala lubuna wa anta kotalita ha wa qad dhabati lubuna wa ma anta zani'u wa qad dhabat lubuna fa ma anta sani'u وقد ذهبت لبنا فما أنت صانع أتبكي على لبنا وأنت قتلتها ولقد لبنا ولدوانك أتبكي على لبنا وأنت قتلتها بابا يلو ديوني ni won so ipile na ni won wa ori kiri e si le ro ile ri bile ele eroro so mo gbogbo ba le le di figila nje pelu aka ni mo le oka yin oba le so lokada mo kon ba gbe yin lo e le won ta si ke sunu ta si mo bayi abi ke yan mo sa sun piye bayi e le fowo sapo ke fokan ba le lori owo ti nbe lapo. Aha, awa be ma pariwo pe baye oda afa ni atabuki atabuki ala lubuna wa anta qatalta eh wala kondida bat la kondida bat lubuna fama anta sani'a لقد ذهبت لبنا فما انت صانع افاني ولوبا لبنا كلا بي لبنا يما لبنا ناو من سجرني يا خروج من نولي ازالو الله اكبر علي ازالو يسرابو ابي igi ti nso yin ti nso ifokan bale age ti ditidi tebetejo awa fe mo yin lubuna
arima awanke pada ko ni da ba ti lubuna lubuna ti lo o eyin le si ge o wa ma anta so ni wu kiloku te se o atabuki ala lubuna wa anta qatalta لقد ذهبت لبنا فما أنت صانع لقد ذهبت لبنا فما أنت صانع بيابا برو يي تاديفي في لا كاي داون اورلا با سو كالي كيلو كوداسي Ege lubuna ti so yin agidanu. Apada wa ni di lubuna ewe ni be bere kun. Wa ma anta so ni u. Kiloku ti o se. Into ku ni pe ka gbegi mi. Iyen ti waste ni ye. O ti waste. Kile so yen gbogbo mo te foro Olorun ko. Te foro anabi ko. Sallallahu alaihi. Ti won e damu bo. Ti won e damu paya. Ti won e ni sada sada. Awon ti wasting ti won ni e imi te ba bi ni e moju to awon e ti launch ti won wa ma anderson ni u atabuki ala lubuna wa anta qatalta laqad dhabat lubuna fama anta sani laqad dhabat lubuna fama anta sani solution loku bayi ta produce ma so yin ko panpe ma dojuma lo mo si nwaye mo me ile se lo dojuma na ladugo nikan ewo yo mo we ti meme nsin gbogbo bi ti kaloku ti wa damu lo yo mo la mo so yi ene ba mba sa no ko je pada ko lo tun be se lori awon ti o ba ti bo ti eyi wo yo baleja tutu laka e ma be ka bigbe okan niye ki kan mo ni asike pa bi o se ni yiwo fe to kuta fe bi abi ta se bi kekeke loku bayi afa yu wa jena si akramakallah suratul li anfal aya 27 28 anfal 27 28 Eje ka mo lati beye nu oro Olorun beye 27-28 Surah Al-Anfal Olorun pe omo ni wahala nu Quran Olorun ni wahala lo mo ki lo fa Omo ti awon anabi Olorun toro ko Olorun fa lo mo Awon anabi Olorun won o toro kankan nu aye ju omo lo Olorun ti o gbeyin awon fa won Olorun wa ni wahala lo ma oni fitina lo ma ki lo fa a'udhu billahi minash shaitanir rajim aha bismillahir rahmanir rahim aha ya ayyuhalladhina amanu Naam. La takhunu Allah war rasul wa takhunu amanatikum wa antum ta'lamun aha wa lamu annama amwalukum wa awladukum fitnatun aha wa anna Allah indahu ajrun azim wa anna Allah indahu ajrun azim jama eso pe olodun to bi Allahu akbar awon jama wan bi ti won mu topic won ri topic mu walai won ri mu igba ti angbara di fun ninu eto wa keri a le mo so na sugbon ma ri pe olodun fi topic ti an mu nbi to tawaji pada pe ka to bere pada ati so ti pe a ma so ni wa si daada ta so bi o se marun
Olorun wa so jama yi lesson itese yi. Yo tun san lesson gbogbo e dat ma se le na. Lai pe gbogbo wo na. To lanfa ni ko nawo soju ona Olorun to na. O sabama ko dogu. O ri wa si gbe lo agbole yin. Ah. Ki an ko nawo aga ko nawo tenti. Awa ta wa fe se wa si aigba kobo. Ama wo pe eraga o tun gba wa si ti koda fun oba yi o koda o le mo pe e ma pa iwo ya ki gbe e olorun oba le ki ola sabia sabia ko gba seyin je ma en tolo le gba dua re ga o wo na bo se work wa si la dugbo yin la ma ti se ni sin le sa ma gori ese fun wayi olorun ni o ma ni fitina ka wa be lo wa ra pe se soro ni abododo bayi pelu nti a ri nton moja lo lu yi adege ti be nisin ni ka ba wa lo wa do aju moto ni ma nfo ibo si moto wa ngba ta wo ju re oju e ti tirin pari bi polo mu ni o bi kana odo mode o de ti mu gbo baje o ti sayo o de ga to somo ha ni wa ye o ti lusi awon ti an ni lusi Sefi ti na ko baun. Gile le yan je fun bi ti ba n gbe baun. Ah, fitina ni. Fitina lo ma. Ama bi o pe je fitina le gbo yi. Oni bi te je fitina. Ama o dede di fitina. Olorun ni nkan re lo ma. Aka ba ina jade ni Quran. Olorun na tun ni nkan re tun lo ma. Aka ba ina jade to ba ya. Sugba kini di do mi di wahala. E ma gbo ni se njo beta yi. Oma kan lo sa ya epa be ba ti e jina pe ni o sapa oni ni seun ai ma ye ru e po e to pa ro han niyan ai ma ye nti pa onbi e silently ma pe ni seun eh oma nko pa baba won abi ya nti pa re saju e wo e ma ja para wa si ebe ya gbara sile kai te se to e ka se gbogbo n to mori bombe to se lasiko nwa di wahala olon ni eyin imo ya ayu alladina amanu e ma gbo bi tolo ti bere nu o olon leyin te gba lododo te gba pe mi lolohun ojise mi ojise ni tenkirun te se gbogbo e ma gbo olon olon lo npe wa la takhunu allah war rasul e ma jamba olohun e ma jamba ojise e ma jamba olohun e ma jamba ojise aha wa takhunu amanatikum wa antum ta'lamu aya mi adabi pe keyan mo tumo ko je pe gbogbo la ti gboye toro pe eyan oni ma bi o se tu gangan to fi le se dede nto lo nso e to to ka ya ayu alladina amanu la takhunu allaha wa rasula wa takhunu amanatikum wa antum ta'lamun Olorun ko jari tu ko je gboye Allahumma amin Olorun e ma jamba ohun Olorun e ma jamba ojise aha komo di pe pada wa jamba amana yin Allahu akbar e ma jamba Olorun e ma jamba ojise ya ni te be le jamba Olorun te jamba ojise ko si ni e jamba amana yin e le jamba amana ti ba yin niyan Allahu akbar aba atobo kini tu ma pe ka ma jam olorun fe soro omo ni o wa ko ni ka ma jamba ohun ka ma jamba rasul ko ma ni pe lo jamba what a huno amanatikum amala bi kale yi se ma bi ara e pe ki la bi kale yi ki la wi alima e ma mesi o so pe ada company sile ile ise lomo tabi le yen investment to jawo awa ati ta ni awa atawon aya ti won bi won fun wa ada business po ino company ti
baba gboro mo oju se ti e ti ya o mo ti e ti a ba fi komi ni odojude oju se baba lori company ni pe kini ya oje kilo mo oje ko wa lo oju se ya ni pe nti baba ba fi le bo ni o se di jije so de wulo lasiko la akbar olorun saye baun pe a ma bima awa ataya sugbe yin okunrin ojuse yin re o eyin obirin ojuse yin re o omo eniyan daru won lori ekodo baba gboko lo iya tori bogbo gbe lowo lo tori pe baba ni o gboko lo okunrin abode nle ato gboko lo olo wa nti won je wale o bi ba ele bode nle wa ko gboko lo o tori gbogbo re wi tori bi ti ibi to long bi aye ti e ko yen lo gbo ebu ile lo bi yin gbe ni a fi romo toju ni won e je n to da ni won e mu n to da lo po lo fi ni di da ku da lo la le yen o fi da omo yen ni o fi le keko yori ewo be se saye da iye yan ha nbo ni yawo yin wa en tan lejo mare like be a pada pile ni ah olorun so ba se olorun se to aye ba se gbe awadaru ka wa bi are re ni si pe mbo lajo baja mbo lajo baja ni si kila mada gbodo so yi pe omo bu benta pe omo ti benta ni se omo bu ni won ah baba la mistake ni o ko gbe nu yin o ah pe omo bu menta wallahi e gbodo so be ndo e ke mo wi ni pe baba bu nbe lode baba bu ni nbe laye ni si ya bu ni nbe laye ndo n tara aye da omo ru omo jan bi ndo na na ni won bi ni si na eyin le da bi ara jọun la ta ko so babu kan do olohun eyin le da eyin le baje aye eyin la ri la won mo olohun ni e jambara yin bada o aha ilahu annama amwalukum wa auladukum fitnatun into bi ko mo di fitina ni ye nigba baba jamba olohun ti an jamba ojise re won wa ba debi gan jambara won omo wa se di fitina iru eni be to ba bi ma obi wahala gbogbo en ti o le lu ase olorun lara re lara ayawo re gbogbo to ba bi laye fitina lo bi yen o bi fitina fun re ati fa won samani re ngbo le ko gba eno ndo ku da ga le ma je ni mo je ni pe iye ju en ba le se ti e bọlọrun se ni o se atojise re fitina aye se oni kan otan allah akbar ama pe ira me dabi ka fitina yi nle lai pada si bi oro olohun ko si nkan na allah akbar idinu lo gan be on to ma fi di fitina tori pe baba ti jamba olohun iya ti jamba olohun allah iyo baun tagabbul 14:18 يا ايها الذين امنوا ان من ازواجكم واولادكم عدوا لكم فاحذروهم وان تعفوا وتصفحوا وتغفروا فان الله غفور رحيم انما اموالكم واولادكم فتنه والله عنده اجر عظيم فاتقوا الله ما استطعتم واسمعوا واطيعوا وانفقوا خيرا لانفسكم ومن يوق شح نفسه فأولئك هم المفلحون إن تقرضوا الله قرضا حسنا
yudhaifuhu lakum wa yaghfir lakum wallahu shakurun halim alimul ghaibi washahadati al azizul hakim. Aha. Et ma bo. Aha. Ya ayyuhalladhina amanu. Wo en de gbo Olorun gbo Olorun pe wa. Bi se fi bere nu. O fe ba won eni Olorun soro nu. O fe pe won sa case ni ye pe kaye yin ma dabi aye araye yoku. E be yin ti gba fe ni Olorun. E gba fun mi en kirun. E gba fun mi en gbawe. E gba fun mi e gba lai la gbo pe okan so Olorun e so ogun mo o to nkan mo o aseje o je mo o se o we mo bere o sin mo awon Olorun pe niyan won ti o sin ti awi ni o kete wo to pe o to njo nkan wo Olorun fe kan ba wo soro ko si to fe ba o so eyin ege ni won ye gbo fun o isu ni ma san gbo fun o enikan san gbo fun gbo o eyin aya de so ejo sa aya loro ejo sa aya ini oro en ti o ba tele Olorun ko lejo nu o era ko ni nbura won je e ba ma para yin danu suya na ni tetele e ma n gbe yan n gbe yan mu ni won e ma gbe n gbe yan e ma gbe won gbe yan gidi won a gbe yan gidi iyan ara ni na jo ma gbe na won gbe yan e ti we ti ba ko gbe yan won ba gbo na won yo ti eni o ti to won gbe won na bi o fe ba janu o yo gbo le noro yo gbo ti won gbe mo sa ni gbe o ngba se lo sa balabo si o n lo se oni won ni gbe o wala won gbe o afolo nbura o si gbere Olorun oni bi o wa lai won gbe o wo yawo re won kokko gbe won gbo mo re tele ko to gbe won na eh ibo ti le ogun da abi ibi kan fi so ogun ti e ogun ti won lo bi kan fi se ibi kan ti ri won fi te na se bi won fi te na se fe lomi eh abi ko jawo o ibo lo ibo lo jawo akramullah lo si se le yo fe yo ba won o bi lati ah e lo si se nko e ba ke won yan ke fun gbe ogun si ni so gbo kodahun Olorun de niyan wala Olorun de niyan so lo de yan gbogbo ti sogun ni o gbe kan le o kile awon le ni o e ti bo e ma pe Olorun se ko yin si ebe yin le n so kan pe e joko si yen pe won ni o sogun ni o sogun joko si yen e ti a dance aye aye o ja nkan ma si ki won gbe yan ah won gbe won be gbe o abe pe o se yen ti nbe nu apoti hun Olorun danu ni se kia ko wa yin le fọlo to suko Olorun le mo lenu pe won ni gbe won ni gbe otan won ni gbe otan akramukullah oye ye o won fi ogun ori oku sogun fun o fi nwe eyan eni kan ko li eyan ti won fori esogun fun wo eh bi o se lara awon eyan je na awon eyan je na ori be won gba be na mara ma wule tuwa ma mo ti nu mo ma eni kan be ko tuwa ni sin ma sogun lo ngo be bi ona o bo wo eyin listen na ma sari belo yin ejeje tin ki we ngo so gbo ni ana ma bayi lo na ka ma gbo yi lo na gele lo wi yare eyin ti e ba so gbo lo n pe yin aha inna min azwajikum wa auladikum adu walakum o ba soro soro Olorun o ba ti la ro mo le wa Olorun Olorun le Olorun lo sumo ke si fe niyawo ke si bi lo ma ko ta wa nu e fun yin ke niyawo yin ko dota iyo yo olomo niyan le niyawo e lota isire pe te nbe Olorun lo ti ni o wa be ogun loku to se si o le yota o le ya je ka ni gba ti o ya yakuya ko se ni ya ibo na o ha abi gbogbo bi ti mo ba sa je ni ya bi e gbaje yo para gbaje gona ni o se se fahadaruhum iro o eru n ba ni pe bo ba jaje kilo won fi bo men to bo ba ni pe da so bo lori ba ile da so bo lori aje ti lonu Allahu akbar e bo yo to da so bo lori so to da so bo lori ah ko to be o aha Olorun ko ko le da so bo lori Olorun leyin te je mumini ai mo o ta le wa nu yawo le wa nu mo e wa sora fun won aha wa in tafu wa tasifahu te ba le moju po te si se daada si won wa tagfiru te si moju po fun e ma gbo e ma gbo eko tolorun ko wa o ka de yawo ba yakuya abi omo yakuya
nta ibolo won ni so yi o e moju po fun wa a ni yawo re da tan korongodo wo ma soju se re ma nawo fun ma toju re won se hunu hunu ma toju yawo bi nkan ti wo wa niyan ko fe toju aya na ni la ilaha illallah eyan wo yo mi nisin ti nbe lode e ko wonjo ti ma jo gborun ti pa ti pa le ri me wa nu won toko nba o ta omo re 99 yoku ayan gbe funra won oga le mi te to ga te to suwaju na te jo npe 6040 isaba nule le yun pe eyin 5050 abi 6040 owo bo suku ko nbo nje lori bobo ti bo mo jo ebu iwo yawo re jo npe nkan o je kakan aye eni tani o yawo taron yawo fe nkan ba o le bo mo re won wan ko pa won ko ba dumu won ko ba mu ana won ogoko lo ana won o se wahala amanu obi to jade iya o eni iya po nu obirin eyin okun na le baye won je baba agbadi madu la ru ko ma se leku ke won won ni injo on to bi da obirin o da njo na amo fi awon okunrin re bu won lasiri wallahi okunrin ni nbe njo na baba ni ma so be ko ma le kale kun ke won sugbon ni se ti awon obirin ya ku ya eyin okunrin sin lo fi tu won lasiri ni okunrin ni oda mo le fi la fi manti jo obirin obirin wo lo da obi wo ni o si da obi wo ni oda obi wo lo da obi wo si lo si da olorun bi lasiri be ba nsin olongbo nu le te ba nfun lonje pelu time stable te pe oto ni taro oto nto san oto nta le lo dawo ero olongbo kan le ke dawo ke ma nfun lonje laaro be fun rice laaro ni be fun leja ni losan ke fun lonje lale ke fun lonje ibi te be ma fun lonje nkan won be ka lo bi kankan mo be ni ma jo si to ba se lo se bo be ni ma pada wa lasiko onje ka meku pa meku ba yo ho foku ni ga meku pa o ngbe mo to aja taja aja le dego o le dego e ba ba fi yan ti so mu go mo run aja yin bo le fi ti si pe oko bi aja ebo la ngo do how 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 te yin yan le oya nu go te na to yan bu yan bu yen e ja tin ke tin ko na ma je e na ko la toju ni la toju ni o logo ni o mo seta ada ma se maun ada o le di demo meran meran mi bi ada bi o logo itoju so won den ti o mo de se mo wallahi e wa so mo ni yan le toju won e wa na yahana kini wa to ya eh ma ba mo ro yi lo nto bi ma ya mokun ti o toju e lowo e gbo a ma so na oro na àwọn náà ń gbogbo ẹ obìnrin náà ń gbogbo ẹ lọ́hàgbọ́rù wọn ò léegun tí wọn lè fi jálẹjọ wọ ọ pé ó dẹsẹ wọn ní. olùyẹ̀pá ni o gbogbo obìnrin tọ́ba pọ̀ nígi nìkan ẹ bá jẹ́ fún ọlẹ́sẹ̀ kan lẹ́nu ní ìsìn ebi bí ẹgbẹ́ fún ọlẹ́nu ní ọgbẹ́ ni ó dì mà kà á rántí kó wọn gbà mí mà orí ìwọ orí ìwọ ní ọmọ gba ìwọ ní ìsìn olùyẹ̀pá ni o o ti fa ni kan mi na Allah ha ari an so mole owo alanta ko ti won esu oni fi si ohun ene won ti ba ju so mole koko ja be bayi le moju ko jan bayi ti e ba ni yawe lo le so mo be otan nu a fun lagbara de be olohun mo mo se be olohun o de ni kan le fun ya je o de wa si menu o se to ye ko se o wa ni ori bi o se ye ori na ni ri yen olohun so yi be wa in tafu e moju gbo wa tasifahu kọ́lé agbójú wà tágì fi èrò wà má forí jì wà lọ́dọ̀ rẹ pé kò sẹ́ni tó bá ra tó bá lè ka ẹjọ́ obìnrin kú láyé tí ó sọ́jú obìnrin ìbáwọn obìnrin náà ni ẹ ti bí ẹ ti pé n tàn sọ yìí kókó wọn ò ní wọn ò ní wọn gbọ́ wọn gbọ́ o báwọn obìnrin náà ni ẹ láfi yọ sọ ẹ bá fẹ́ se nǹkan fóbìnrin láìla tètè sí láago méjìlá tọ́bẹ̀ ìdá náà ò ní se mọ́ yọ̀fẹ́ inú bàjẹ́ ó lè ànábì ló ń lọ sọ́mà sallallahu alayhi wa sallam òǹbóbìnrin tọ́pọ̀ nu jahannama ngbọ ode àwọn obìnrin kí ló dé anabi ni tó jóde ni pé ẹ máa ṣe pé pọ ẹlẹ́kẹ̀yìn ni pé bọ́kọ bá gé orí ẹ̀ fún yín kí ló ṣe náà ni. kí ló ṣe. sàlàyé sàlà. sàlàláhu alayhi wa sàlà. ẹ wojú aláàbí sọlẹ omi nǹkan ẹ̀kú wọn lójú bàbá ń jẹ lónìí jọ ń jẹ lónìí kò sí tí ò ní pẹ ọ ó lè pọ bá ní ọ ó lè pẹ yà fà gbà ní ọ àpò ń dùn nìyẹn. ó lè pẹ òsirú rẹ. ó lè pẹ òsirú rẹ. àbí àpò ń dùn ni o. ìwọ dáná mọ̀ràn kó ṣe mọ́ sínú ní ìsìn. o ṣe dáadáa rí láyé. àjọ ti ti ń jìyà bọ. gbogbo obìnrin tí wọn ṣe mọ́ sínú lé lórí bàbá ẹ̀rọ jọ ni pé gbogbo ẹ̀yẹ
nga so tin je ko tin ba ya tin ba di ya bo la je ah ah iya ah sorry to ti ko ba mu to yo olohun ikara okunrin yo e nda adama won niyan ama won ma wo be yen ko le ajoju o meme koni baba o koni ya o ko legba o ko laburo o kaka o iwo oko e na ni gbogbo ta ka le yo yo le gbo won na ka le yo de finish e be ki lo je iwo kini o wa ju yo janti re iwo kan ba banje yayi ti ba pe a ba manage re okunrin kan lo rin alabo ara ni ko lese olosi fun lasiki jojuma yawo ya lori meji ju pe ah ti ba pe a ba manage e iwo gbogbo nkan yayi gbogbo nkan yayi okunrin ma se to pe e ba n wa yawo be so oyo ni oyo e seun oyo ni bene baba yawo yawo mi ngba ti le gbo a fe furiso de ah ma furiso le o so pa manage mi ni abi gele no wa so manage mi na ka man jo wi mo won a fi le re han wa njo ta lo si oyo omo ta wi olodun si fun lasiki bo ti ko lese mi geji oko le la ma to la ni ngun to ti be na yawo so pe ta manage e ta manage e oni je lo mi o tun manage won na abi iwo to lese meji na won manage ti e na ni ama ma wo be nti e ma wo be yen ma wo nti so awon ti yan niyan ta fun ni tun labo ike ike ni abi iya gan so baba lali eta eh yarabaja owo nje yin mo ti ko sori tebu o ibe le ba owo ya tan ko ka ki aye yin ibe le ba iro le npe iro di yo lewo e do da o yo ko eh aba nbe o ah olohun ku se sugbon yo be nu janti afi die nu won die nu obirin nikan olohun sa nu balabala be yen ya in fact awon afan try o ye ba si waru be na wo ko ni je yawo kan ni nbe nbe ah na ko mona iru bi jama be da pe aya fowo kan na o ti mo pe bohun oba so daada e keji won so daada na ni wo ri yawo kan ma reti bo yawo gbeyin lai lai o le gbeyin wo yawo kan nkan lo fa yawo mi o so do re ara si gbole lo mi o eh eh nma so pe o la fa ti ki bo wa si ara emi o ko ma sine se ti an rodu baun o leto o leto o wa gbe ko e ko to se ma sina eye le afo kan bale jare ko ti si ma sina ni se e fo kan bale ah baba e mo je wo boyin wo wa intafu wa tasifu wa tagfiru e tun waju fa inna allaha ghafurur rahim te ba le moju ko fo be te ba nse toju won ese ti na olodun o forije yin na yen pe e ri won si to pe oro ijinu aka gbe nbe yen ni ibi ara fe soro tori bi ya omo ba se toju omo ibe nkan o ti bere a bere nbi pe a fe fe yawo ta ba treat ye tan ta ba yawo ade oloyun a soro be yen won a bi ma nikale pe omo ojo ehn me lati ama to bo me yen ki o kila ko se fun sugbon gbe pe wa si ta gbangba leleyi a ta wa bi kan lo so kale si bi bus stop ta ta te gbo nkan kan ye ko ti ro leyi ni pe oju se baba lori omo ni pe o be ri pe ko ma nawo fun iya re omo ti o gboran si baba lenu ko ni jo mo to ri pe mama un ni nbo ta won ni ran won le keu ni ran won suku o se te olohun fe fo mo si to olohun so fo ona wo fo mo yen lo ba ye owo lesson ni lo ba ye owo suku lo ba ye ama na ti amon ta won o gbo ni baba won ti mo ta won o gbo ni lo ba ye na ni okan ni lo ba ya la won o gbo ko da ba won o ta ba ja ri ba won nti bi omo abu haraka inna ma amwalukum wa auladukum fitnatun to be le ri ba won pe baba o soju se re ko wa si nkan kan te ma reti ju pe omo be oyo mo bu lo isokunrin isobirin won yoyo mo bu lo aha wallahu indahu ajrun adhim olo ni be ba le nawo fun yawo te nawo fun ma ese si nbe lodo emi olon ti nsan yin o ara eni ko je mo yare allah akbar olon ya kale ayo amin ah
Esamirada. Amina. Onyale woda. Amina. Eni baro mare bila ilalale o. Lolale. Ah. Karamakumullah. Ti omo je alusuna lokunrin. Ha. Lobinrin alusuna. Ha. Omo re ko esi okan na tin da yeru. Allahu Akbar. Lokunrin omo re omo fi oho baye je lobinrin. Ha. Wo lolale. Ni manu je oni pa. Pe se mi won la bi awon eleyi la won la awon tun ti wa gba se Olorun kan ri ju o lo Allahu Akbar e ran ma gbadua a ma ma so fun yan ni pe ibi e ba le ida an pe o ku o ida n se yi e a wa tun se si o I kan so fun ya re njo ni ya ra tun baba re pe omo o mo se bayi omo yin mo so pe awon tin se lori re baba wa n dupe sinu pe alhamdulillah Olorun o se o omo mi nso pe nti mo nse afa na si ni baba ti won ba wi na o omo wa nso pe ise ti nlo lori re lowo lowo pe boya la se kini mo ori Olorun kan niye afa Olorun se fo lo ma baje amina eni ba toju omo inu e fe lo so fun ni pe won ya dada won ya ma fi Olorun be won mo Olorun lesa e ma nawo e didu nawo fo mi ati atoma e didu Allahu Akbar o suku ngba o wa so suku ngba o leke ngba o wa sukili kan ngba o wo bata nko ngba o we nko ngba o wo beru nko ngba o wo ledi nko e so so fo pe se ki ya re won se ka ya rara emi ni won labo lorun baba tun yo extra baba tun yo extra ah yo tun yo Allahu Akbar owo break owo teyan fi se nkan laye ti e ma tele ejo mara won bi anra le bi an kole ko ti to teyan fi teyan itoju omo wallahi baba de ko ile ma o pada ko ama kokoko li akoko na ma mere ajo papa ndodo ajo ni o omo re ni de owo ofun won lowo o ndajo o te mara won papapa o ni ebi gbogbo e na ni an tele jo to daru yi o ni apo fi plot ile ti an fowo ti won fi to mo ti an fi ko omo na ni ntale yi ile kan be lagbo ile kan ni dako be won ti pa ni isin eh omo lo omo lo omo kan soso na ni o bi won gbe meji adale ile gbo won adale ile gbo won ko nbe agbole kan bayi lona bayi lohun ni Adani o aba mo ba mo botan ya bere soju leri eh ya bere kini gbogbo lo ti le lanu wo nbe nisin won ba ti toju eyun lana ori ya wusha le ta wi ori ya wusha ni otoke tile mejo le mejo loke o le o le tefe tefe ni anu gbe kana jo je ndo ni ba ti si wahala e so fe nti ba se hunu hunu ti o toju omo ti o toju aya pe nfi ya pamo 15 lọmọ to bi order ama kekeke tin wo tin tan pa ni isin hun won tin wo le pe baba ya oja banlaya yo je osi a je won dapa tan iga so fu ya re ni jo ni ya na lo so fun mi o ya si saaju re lo le lo saaju re lo san loru o o so fun ya pe ki ya ma bi wo nu ni isin ko ma bi sohun to ba ya ohun to ra forijin to pe iya awon ni se kini o ni se o so much for Olorun konu naam fattakullaha mastata'tum eyin ma beru Olorun be ba se lagbara to e le beru e tan but yo te ba lagbara e ma se bo re ba n fi 5000 le fun yawo ti e wo si niju 500 lo ma se mastata'tum ni e yawo na ma si wo ti o ni 5000 5 dokore lagbara e fi le e si yonu si pẹlú ògo ọlọrun baraka lọ ogun kó lọmọ lọrọ yìí máa wo ibi tí ọga ju ti yín lọ ẹjọ mójútó àwọn ọmọ tẹ ẹ bí ìyàwó náà sọ pé ìtì àfihàn ò lè tó òun náà wọ́n tó yíbọn gbó lọ ọkọ jáde ńlẹ ìyàwó jáde ńlẹ ẹdọ máa lẹ ẹ wá lọ kó fún àwọn akẹkọọ ọmọ bá yín mójútó ṣẹṣẹ ti àwọn eléyìn ni ẹ ilé ń sọ fún wọn ami o ko lo si lesson ni ami o ko lo si daycare awon afun
awon mo ye wa fun logunrun ba ama kekeki ogun agbalagba won a lo fun won tori pe igbe won ti ndi lowo nbe da mo mewa fo nikan so si opare ni yinke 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 o si bi ti e o si bi ti e akramakallah oro aje re ni o se te fi do fi gba se ona won yo si fun logunrun lo awon asun lo ba olorun re ba won lale omode si logunrun be ni lo ba wi be ni o ku kan ni allah akbar akuyanyan omo eke won je stasi won je toni stasi won be oke bele ni omo kekere tori pe stasi won je ju won si need there won ma be oke bele bege e ma lo be yen ma bo nbi ma ko ganga ma ko salanga ya na ma se gbo eyun tori ma sare kini o le gugi o le gugi o le won mo ri wale wallahi yo bele la toki e ma nta foju kaluku na foju ata foju ara wa ri gba kekere ha gbogbo ẹni kan yẹkẹ yẹri ìsìn ẹ wo bẹ ẹ ṣe ṣe ra yín ẹ ń tẹ gbókò ẹ tẹ gbélé. àgbàwà búra ni. ọmọ ike wọn lè rí kíní gan an bẹ báyìí wọn náà wọn máa fò yóò sì fi igi kan bọlẹ nbí yóò sì lókè fò yóò lè rẹ wọlé lọ ń pọ oníjà ẹsẹ òun fò sẹyìn lè ṣe bẹẹ mọ ní ìsìn. ṣùgbọ́n ìyá kẹrin máa sọ pé má lọ bẹ má lọ bẹun mọmọ bẹyẹ mórí wálẹ̀ ń kò sí wàhálà tó bá ilẹ̀ ìwàdẹ́bì kan ọlẹ́bẹ̀rẹ̀ wá pa ìkẹ́nùrán wá pa ìkẹ́nùrán wá ìran wá pa ìforísọlẹ̀ ni wọ́n fà ó ti gba mi oko sẹ́ lọ ń wọ́n wá yá ọmọbẹ̀rẹ̀ wá pa wọ́n máa gbé kìlónì tọ́jú àsìkò sí orí fílẹ̀ ń jẹ́ òní ìfọ́mọ yẹn ń gbà tí ń bẹ kékeré ẹ bá yóò kò tí lọ fi tù àbí nílé àdáhùnsí ẹ má wọlé rẹ̀ kò ẹjá ti bẹ̀rẹ̀ kó náà. wá sí ma ooo. ọlọ́ni ẹgbọ́ náà o nàdó ń wí ẹ̀dọ́ ẹgbọ́ náà o. wà á pé ooo. ẹ tẹ̀lé àṣẹ ọlọ́run àtúnjíṣẹ́ o. wà á fi kú kọ́yọ̀rọ̀ lè à ń fúsì kún. ẹ ló máa gbọ́ lọ́hùn ẹ wá náwó ẹ máa náwó. máa yá múrù yòó fi kù. Bẹ́ẹ̀ni. Máa yóò ń fi kú ya amúr. Bẹ́ẹ̀ni. Ẹni tí ó pàṣẹ ó náwó. Yóò ná a. Ẹni máa náwó pàṣẹ. Àṣẹ lọ́dọ̀ ẹ̀ mú. Ọ̀ náwó ọ̀ ń pàṣẹ. Ó yẹ yàráwájá bọ́ọ̀ni wà sí o. O fowó jẹ ẹ lẹ̀ o fowó ọkọ̀ lẹ̀. Ṣé kò ṣe jihadi ni? O lọ sọ pé kó n ba yín wá sí. Ẹ mú tó yẹ kẹ́ ẹ sọ kọ́ ń yẹ o. Ẹ pé ẹ jẹ́ kí ẹ bá ń wá sí ni wọ́n débẹ̀ ṣáájú yín kó ń bá yín wá sí ẹ lè ṣáájú ń débẹ̀ tó ń yẹ̀yẹ́ obìnrin kan àtọkọ rẹ̀ kò bá yẹ kí wọ́n bá ti ṣáájú wọn. Ami. Ní ọkọ̀ náà sọ fún mi o ó ló ń fẹ̀ ẹ̀há lọ ní lọ́lọ́ yìí ó lè sọ pé ẹ̀há kí ni ń pè bẹ́ẹ̀ ó ló ń pè à ní sẹ́ ń pè bẹ́ẹ̀ ni obìnrin tí wọ́n bá ń daṣọ borí báyìí tí wọ́n ń ṣe báyìí náà pè bẹ́ẹ̀ pé ókè tíjà ẹ kú iṣẹ́ ó ní ní wọ́n sọ fún un pé à má gbé ń bẹ̀wò sáàrọ̀ pé kó máa wá sí wàásì má dùn ló bá nà yàn sí gbọ́dá náà bẹ́ẹ̀ bá lè tí ì ṣe há ní ìsìn ẹ ṣàlè wá sí wàásì ó ló pé owó ọkọ̀ dà owó ọkọ̀ rẹ̀ owó gbá rẹ̀ wọ́n sọ ọlọ́wá sí wàásì ẹ̀kínní ọwọ́ ẹ̀kejì ńgbà tó wọ̀ ẹ̀kẹta ló bá pè ń kalẹ̀ pé wá òun ṣe bí àwọn obìnrin ti ń daṣọ borí òun ṣe bọ́yá ẹgbẹ́ kan ní wà ní ṣé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ló pé ó tún jù bẹ́ẹ̀ yẹn lọ mẹ́rin ló ti gbọ́ mbẹ́ ọ sọ fún mi pé pẹ̀lú àṣẹ ọlọ́run kò ti lò jábọ̀ báyìí. Allahu akbar. Gbàtí kẹta bẹ́ẹ̀ náà lọ gbọ́ ìkẹta wa jẹ́ ìkan tó sẹ́rí sí ọ̀rọ̀ bíi bíẹ̀hà. Kọ́ wa mọ̀ fọlọ́wọ́ ọkọ̀ báwọn. Kọ́ mọ̀ fọlọ́wọ́ tí ì jẹun. Ọ̀tán. Òun pé ọ̀gbọ́n náà iṣẹ́ wo ni wọ́n ṣe lórí ẹ̀ tí ì gbọ́? Àbí. Náà. Wà máa ń yú kọ ṣùhánà fùsì hí. Ọlọ́run lẹ́nu tó bá lè kọ ahun ẹ̀mí rẹ̀ tó lè kọ fún ahun ẹ̀mí rẹ̀ àti pé kò sẹ́ni tọ́lọ̀ wọ̀ da ahun mẹ́mí rẹ̀ nìyẹn ẹ má lè wá kọ ahun tèmi ẹ̀ pé àyín na kò sẹ́ni tí máa mówó lọ́wọ́ tó fẹ́ na tí nǹkan kan máa sọ fún pé yín máa ń pọ̀ ju kò sí lórí nínú náà sọ lọ́nà wáyé náà lọ́nà wáyé. ọbẹ̀ ẹni tí ń na
Olorun ti o bori wahala tara re ni iwo ori ti e bori ojole na. Isi ndo afuru yin ni pe wallahi ndo Olorun ba pe ni laye te ba na ndo eke na pata ti de ti ndo eke ni ba de wallahi eni na ni. Wallahi. Yo adaju to ba tele eto tele wo ri lo ya adaju lo. Ora for the plots. Yan tele wo. Ego nkan. E ma le ko ahun fun emi re. Olorun ni fa ulaika humul muflihun. Awon ni o jere. Eja do nbe hun. Akrabakallah. Eja lo sinu hadisi. Kale moju se wa lori oro mo wa. E ma gbon tan nabi to fe so. Oro Olorun la so tan yi. E gbon tan nabi na fe so. Wa min hadhihi al-ahadithi ash-sharifa. Nu awon hadisi e lal barika yi. الرجل راع في اهله ومسؤول عن رعيته النبي ني اوكوني صلى الله عليه وسلم اوني راع اوني اداري اوكوني اوكوني لو سي وايي لوكوني نياسي بوكوني هي ولا داري ها والمر ومسؤول عن رعيته ولا سيبيلره بو سي داريري ile resi oma mu boko tan sibe oma mu kana boko tan sibe oma nsada ko tan sibe baba re ni oje ya koko to pe ni oto ni to e ko to pe pe ah o si ya ku ya a ma sin ah iro baba sin ni ki so ma sin oje baba nlaya aye baba mi to daru omo re lo dan si lorun ti an gbe se pepe baba re oni jere re ha ini o baba lo duwa ilase o iba won o si le ka to o si be ku risin o kan lu yan pa ni nto pa ni pe o pepe awon bi re oni jere oro won oni to gbo ti ndu ma nu ni o pare ma lowo wa lai pepe ni o se je ola e mo mo ibo lo sojo omo o fori ku mi halisi awon le pe alo won waye o se ri o so ohun lara kala o so nun ko ah o se bere won bo ate se won bo ate o se ti omi to nji so ba le ti omi le ti odo won asiri ja lekun ipe a ipe ti won mo de se ni o se de be o sa ti le lomi ki o lagbara to ba hun ipe omo loja ipe ni o me ran won obirin mi je ba fori won ori ma ma fori pepe obirin mi taye o ba da lale omo ni omo lo kubelo mi e ma man ti je wahala omo ka bi mo rara to bi le bi e ma bo nboran omo bi to ni yo ko ba ye yo ko ba run re omo bo se da to mi to lo pe fitina a n bo mi to lo pe pe omo ni n to da sugbon n ti ma so di fitina kon kai omo ile da ma pe jule at kekere mara mara ma gbe megbe ma like re mara suti fun ma fun ni gbogbo e bo se nse yen ni fe re ma jile si lemi wallahi lemi to wa ni le ke uya in tele olo niye ko da bi ale ni o ma lo yo bo lo wallahi o ma to ra suti fun to ra so fun o je gan fun ani lo lo le ke abi ti lo ni yo ma gbe iru bi ti ru e ba mu yan lo e won nibe in iru re o to bayi le muyan lo bi kan to ri bayi le ibe o le je bi to da hadith anabi niye sallallahu alaihi wasallam aha wal mar'atu ra'iyatun fi bayti zawjiha obinrin na o na je adari fi bayti zawjiha nile ile oko re ni o won lo ja o won lo na eko o fi bayti zawjiha imbo imbo yawo ti e si wa o o be ja ni oje adari nu le nbo nti e wa sele ni gbe ndari ti lo ajangbadi oloye egbe okay oda mo to ko la se ma wo be mi ti ya ba nje bayi na yi yi de derin en ja no ko bo re obo ko bo olo le bo gba gbere lokun won yi o du o sile ma se bada amra kankan kan njo sunday ambule nlo ando nasfat ni nasfat nasfat ni umb abi korib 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 biba idu si ni mi mo jibu si ni biba idu ni badon biba idu ni ya bere waka
inanla ina gaba da ka mafi awon alajanu ni alajana leleyi amjala won ran leleyi inu ile oko ina gbe lo ti lo se obin yo ni bada o yo le so ri bada ka o ile oko lo ti se won ro be ma la si ko lo ki won la si abi abi ti ma tin ajo loku won mas'ulatun an ru'iyatiha won si bo bi na le pa n to na dari Boy, that is your call. That is your money. That is bad. That is your work. Be on open and ready. Al hadith thani. Hadith al-kaji. Le an yu'addib ar-rajul waladahu khayrun min an yatasaddaq bi sa'in. Anabi sallam ni ki baba kan mo ma lo li eko ti o si kon po oro Olorun oro anabi. O lo re ju ko kowo le ma mi sara lo. Olorun ko mo la si aha. So ti ro ma re li eko na. Abo bi mo. Tọ́pọ̀ bá bímọ kọ wá rán mọ̀ rẹ lé ẹ̀kọ́ kọ́ náwó lé lórí ké ìdẹ́lẹ́kọ̀ọ́ kó kéwò yanjú kó kàwé yanjú olóore fọ́jú sáré tó ń se lọ gbogbo ń ṣe arí mi jọ́mọ̀ ṣe arí mi òun náà ni ó jẹ́ ṣá máa nù ń ta wí ara sí ọmọ ní òsì ní ọ̀lẹ́kọ̀ọ́ yìí ọmọ kọ́sẹ́ kò sí sínú iṣẹ́ ẹjọ́ kò kú fún wọn ní ìsìn gbogbo ohun tí wọn ò fi ní lọ́la ni ara rí mọ́ ilẹ̀ Yorùbá àti ọ̀rọ̀ mọ́ra bí rọ́mọ́ra lé kí rọ́mọ́ra ń sùkúrù rọ́mọ́ iṣẹ́ yìí ẹjọ́ kò kú fún wọn ẹjọ́ ìnáwó ṣe arí mi kí wọ́n ṣẹlẹ̀ ní ìsìn. Nuhu mo rẹ mi si. Alhadithu thalith. Ẹlẹ́kẹta. Alimu awuladakun wa ahali kumula khoiro wa adibuhun. Anabi ni ẹ̀kọ́ máa yín ní nǹkan rí. Ẹ̀kọ́ máa yín ní nǹkan rí. Ẹ̀fẹ̀ kọ́kọ́ wọn kẹ́lẹ̀ nísìnyí ni. Gbogbo ẹni tí ò rojú ọmọ láti tọ́jú wọn fìtínà ní pàdé wọn kẹ́yìn lálẹ́. Lẹ́yìn ìyàwó èèyàn kò tún sáà súnmọ́ èèyàn láyé jọmọ èèyàn lọ. Ọmọ ni ọ̀lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n sì ń dàgbà. Wọ́n sì ń dàgbà. Wọ́n kì í ṣe tí. Ń gbọ́dọ̀ ya wọ́n kọjá ẹgba. Wọ́n kọjá ìjàgbémọ́. Wọ́n kọjá èébú. Àwọn ọ̀tún padà dọ́mọ sí wọn lọ́dọ̀ padà. Lẹ́sẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ yìí. Bó lẹ́sẹ̀ fẹ́ kí alẹ́ yín ó dàbà wọn. Màtí ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ bí bàbá àti ọba kọ́ lẹ́kọ̀ọ́ tí ìyá rẹ̀ ọkọ́ lẹ́kọ̀ọ́ ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ni àwọn lè má gbọ́ báyìí ìwọ́ ti gbọ́ ń tiẹ̀ wọ́n gbọ́ bọ́ọ̀ bá mú sẹ yóò yí ọ lọ́wọ́ ìyá ọ jẹ ọ. Naam. An Abi Sulaiman Malik ibn al-Huwairi. Naam. Qol atayna an-nabiyya sallallahu alayhi wa sallam sabila lo ba nabi njoka. Aha. Wa nanu shababatun mutaqarabun. Oni gbogbo wa odo ni wata ojo ajina sira wa pupo. A jura wa lopo. Fa aqamna indahu 20 layla. Awa lo ru ogun o lodo anabi sallallahu alayhi wa sallam. Ati lu wa ba. Ati lu wa ba nabi. Aha. Fọ́dọ́nà anna ìṣtahayina àhàlìna. Ni ànábì bá kẹfin pé a fẹ́ padà sọ́dọ̀ àwọn èèyàn wa pé à ń jẹ̀ràn lé. Fasa alana amma tarakna fi àhàlìna fa akhbarnahu. Ló bá bí ayé pé kí ni wọ́n fi ilẹ̀ lé. Ilé nǹkan fi ìyá lẹ̀ òun fọmọ́ lẹ̀ òun fi ìyàwó lẹ̀ alásọ̀ ní ta fi ilẹ̀. Wà kánà rọ̀fíkọ̀ rọ̀hímà. Ànábì sì láàánú. Sallallahu alayhi wa sallam. Fọkọl. Anabi ni. Irji'u ila ahlikum. Ẹ máa lọ léyìn padà báyìí. Fa'allimuhum wa murruhum. Ẹ máa lọ kún ọ ní kéwù ẹ lọ máa kún ọ lẹ́kọ̀ọ́ ntẹ́ wá kọ́ bí ẹ lọ máa kọ́ wọn lé. Wasọ́lù kámarọ̀ àìtùmúni ọ̀sọ́lì. Ẹ bá délé ẹ máa kírun bí mo ṣe ń kírun fún yín ẹ lọ kọ́ wọn léyìn. Ìyẹn ni pé gbogbo ohun tó bá rí ọ jẹ́ láyé gbé lọ nú ilé rẹ padà lọ lò nú ilé rẹ padà. Lọ tún léṣe padà gbogbo àwọn àdísì lọ fagilé kí ọkùnrin kan rìnráwe lọ kan níbo lọ lọ kókó olójú ọ̀nà ọlọ́run ni kódà lélẹ̀ kó dobi ń lẹ̀ àdísì ń fagilé rèé àwọn òsìlẹ̀ àdísì mú wá fún tiwọn tí wọ́n ṣe yẹn. Ó lè da lójú bọ̀tù kọ́ da fún tí ó yọrí yẹ̀ ànábì wọn lo gún ọjọ́ péré ànábì ni ẹ padà alẹ́ ẹ lọ kọ́ àwọn èèyàn ara lé yín ní ntẹ ẹ̀kọ́ yìí kẹ́nìkan gbéyàwó jù lẹ̀ kó lòun fi sọ ọlọ́run kó ní mọ́ni ló ní débẹ̀ ọgbọ́n ọmọ jùwúlẹ̀ ó lò fi sọ ọlọ́run ní tí ó bàjẹ́ ọ̀pọ̀ ibi tí ó tún ṣe lọ́ba wọn kò sí lànà ẹ̀sìn báyẹn. bàbá jáde ńlé sójú ọ̀nà ọlọ́run oore ni ó sì lẹ́sàn-án níbàámu fún àwọn tí wọ́n jáde yẹn
ati an jade yen ti an ba le ri elomi ikole won le lowo ti mojuto ko sa burun be abi le ko le lo ti ba ko wo le lo ataya to mo ja ko lo ha teyin teyin oda baun won jo lo se kini o won jo lo keko nu o life niyen yen ta baun ama pa fo pe sile omi wa den ti se ratara tara tara ta ki agole omo di n to ya ku ya wa like abojure olonba wale nde no ba je opo ni to se lo adisi ni o so ari so yi ni ari mi le pada lo le pada e lo ma kara le yin nkan aha fa'allimuhum wa murruhum wa sallu kama ra'aytumuni usalli aha fa'idha hadarati as-salah aha falyu'addil lakum ahadukum ti enikan ti un ba to kenikan pero fun yin won no yin wal ya ummakum akbarukum ki e ma ju yin lo lagbalagba ko saaju ko kirun aha rawu al-bukhari fi al-adab al-mufrad bukhari lo gbali si wa bako jo si lo aso na bi asiku yo to so nipa ojuse ojuse basoma won ti kale bayi a wa se ti o wa kun pam a gbe lo si wa si inu ile pada ta wa complete e basi ma se lopolopo gba inshallah ko lo mo sa fun ase allahumma amin njo me dogun wa to nbo ladugo yi ibi gangan ko sugbon topic ti won la so abani ka ma continue eleyi lo ni jome dogun but e se ton affaire so na banko gbitun lo na eleyi ni sin ati mule bayi a ma continue lo ti jome dogun ti e na ko se ma tun so na fun topic un na ohun ti alagbara pupo ile dabi ibere ohun dabi yori pe teyan ba bere nbi ibi ti o yori esi ni bere ni yo ku so gbogbo ohun ti wa nfa keyan sonu kan ma gbe yan kama gbogbo bele ti gbo ohun nti nfa keyan ma gbe yan ati to ku ti wo tun gbe tori a ma fi kun baun tori pe ngba ti komo pe boya won ko tele afi ko mo si nbe loku to ba kede si nbe ko si wahala to be wa na nti o ye ki won gbe epe ko won sa o nke ke o si da lowo ko bi na ile yin na ngbo un ki le kini won o se si ki won o se si ni ni an wo lo e ti ma wo maun won wo manu e wo e mo se wa lo wo abi eh o si o se maniye o se ko ju beyen lo bi se si ba pase oke o pase mi ejo won ko ke sejo an tin pase oro lori be aye lo da be eyin le se aye da be eyin eyan le so da be ke won be se si ke won se si ba se ko pa bu eyan ta aye mo ijoba ni won won lo ti se oju anu ke sa pe an na won toju gbogbo ilu eyin awon na ni baba iyan ri baba eni bunko an na baba re won ro ma balance re ndoku ni pe bi wo se ni gbe mi ti won ni gbaya mi ti won ni gbomo mi omo akeu mi ta ni gbe ore mi ta ni gbe eyin na ti won ni gbe yin baya yin gbomo yin nto ku niyan ma gbe eyan ma osele o se ma gbe lorun tori pe e ma ro la monday e ma pariwo yeyan yan gbe gbe eyan ni shop yin e pe pe won kojo e se ya e so ma bi pe ehn se pe be gbe eyan yo da pe ko da ehn pe wa like oda pe wa like oda me gbe eyan yin tabari yun wita iwo na to wa npe won gbe yan yi se wo na o gbe yan baba si gbe yan so fe gbe yan o fe gbe yan o se to wa wewun ki lo fi banu ki na fi se aha ko e gbo wirin wirin ko sogun kan ma ni nsin to le je ma ni nsin life eyan se la akbar ayeti ko ya pe ma ke wejo ori ologbo a ti koya ba awon ajanoni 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 dama ewe edigbolu oni dawon eyan bo seyin ewe e tele down ni sin ni eje yan tutu fresh one e ma be so gun ni si joje ni sin bi so lo niyan se re jawo mi ogun me na le kan ma de bi agbo pe e le ma so ogun e le ma so ogun e ma se lo ibi e baja ibi e baja ina da oh paradin be yo je niyan ba yo ba le ki ola gbogbo àwọn alfa wa ládùúgbò yìí ọlọ́bàdì sànú yìí o wọláàánú ọlọ́run àwọn bá ìmọ̀mù láàyè ìbánikun yìí o ọlọ́run ti máa kun ẹrú mọ́tàbánikun yìí ọdún ní pé rubí ni ẹ̀yìn jẹ́ ìmọ̀mù sí tí tọ́lọ́run lọ lóòrèkóòrè. náà láti
ati mo pe bi oba siba na tele tele ko le ri bayi na bi won ba support yin be ba je gba wa si e gba si ona gate le gba si ah na yi di kan gate le timbo eh subo mba bayi mamu ni ajo mo lo abi na je yan re titi won da kale ile bayi gba to lohun ati gbogbo awon baba baba ni motlasi won ni aturo adura fun pe olodun jale yin o da amen olodun je pa olodun pelu dunno amen nisin ite gbo adugbo yin nisin eyin gbo awon mi na tun gbo elomi okonu yara re jisin gbo olodun le lo taba bi pe ase bi oro kusi ni ko won tojo omo ohun olodun ba o na be ma sende son dada amen je ki wele yo won ladun nu se mi yin olanu olodun ta ko fe akunu mu te na lowo ni owo ni o ni wahala ni o pa ni sende son lore amen gbo nti eyin na nfe lara omo lara yo ma ni pe se fun amen olanu olodun Amin. Eni kokana mata sibe fa wana la haula wala quwata illa billah subhanaka allahumma bihamdi ashhadu la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk ayi yoruba e ma se bo ma e se bo se bo e bo be yi afodo funu tun sele ayi yoruba e sakiyesi ile njo na wa to ndura asidenti ko to ni e ma o je ti keu e kuku keu e keu keu e ri keu keu do do we aye na kuku gaza siga siga yoruba e ni e ni e do ra yi